bẹẹni ojúmọ rẹ ni ojúmọ ayọ ojúmọ ìdùnnú bẹẹni òun náà ni ó kàn wá ló dé sí wa láti iléeṣẹ wa Oodua Television Network OTN ibi tí a ti ń ṣe gudugudu méje ohun yaya mẹfa nílùú Ọbánbí ibẹ náà ni a fi kalẹ sí ibẹ náà ni a ti ń kàn sí láti ń kí n pé sojúmọ rẹ ni ṣé dáadáa lají ṣàlàáfíà ni ọdẹ ogun bí bẹẹni ẹkún ti mọ pé bẹẹ bá ti rí èmi ọmọ yín ọmọọba ọlájùmọkẹkọọ kàbá yìí a ní àrà ọtún ètò fún yín ni n ta mọ́ fún yín lẹ́ni atato ìyọ́dún ṣùgbọ́n ṣáájú ohun gbogbo ká fi tolúwa ṣáájú ọba mi àrí ìlú àlá àjípadà òkúta bàbá mi àjímájẹ̀bi ṣe aṣẹnibó ti fẹ́ bẹ́ẹ̀ni òun náà lọ́pẹ́ tọ́ sí òun náà ni yíyẹ tó yà sùn lánàá bẹ́ẹ̀ni àwa náà la tún rí ojúmọ rẹ ojúmọ ayọ láàárọ yìí láti iléeṣẹ́ wa Oodua Television Network gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ a ní ètò fún yín a ní àlejò pàtàkì nínú ilé pẹ̀lú wa lọ́jọ́ tòní ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní ṣe kíni mú ètò náà ní ṣísẹ̀ntẹ̀lé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ àníyé máa rí ìpolówọ́jà ó ṣe pàtàkì ó ṣe kókó òun náà ni a ṣe ń ké sí gbogbo ẹ̀yin oníṣẹ́ kékèké oníṣẹ́ ńláńlá ni aládàáni ni olókòwò ni kò sun tóun tẹ bá lè máa ṣe ẹ̀rọ ẹgbẹ́ tàn wá wá káfí tí wàá gbé yín ní àrògẹ owó bí tí báyìí náà ni a ó ṣe fún yín ẹ̀yin ẹ ṣe kí ni ẹ̀yin ọdán wa wò a tún wá ṣe kí ni à ń ṣe special bonanza báyìí ìyẹn pé ẹ̀ẹ́dínwó lórí gbogbo tí ẹ bá gbé tàn wá wá ẹ̀yin tí ẹ̀ ń ṣètò lọ́lọ́kan ọ̀jọ̀kan ìyàwó ni ìṣílé ni ìsọmọ lórúkọ ni ẹ̀yin ẹ kàn sí wa ẹ pé ètò wà níkàlẹ̀ láti bá yín ṣe kí ni láti gbé gbogbo ẹ̀ sí afẹ́fẹ́ fún yín a lè bá yín bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan pé bóyá ọ̀gádáìsẹ̀ ni à ń ṣe gbogbo ẹ̀gbọ́n tẹ bá fẹ́ ṣe ẹ̀yin ẹ kàn sí wa títí lórí gèlè mẹ́kọ̀ọ́ kí ni tí ẹ fẹ́ ṣe láti jẹ́ kí ètò náà kó dùn kó náírìn ẹ̀yin ẹ kàn sí wa a gbàgbé OTN náà ẹ̀yin tí ẹ fẹ́ bèrè advice lórí sétọ̀ sí ni legal matters ni àbí àwọn financial kini matters náà ni ẹ̀yin ẹ kàn sí wa ní OTN services a wà níkàlẹ̀ fún yín tó láì dé ìnà pẹnu ká má fi àkókò ṣòfò torí àrọ́jọ́ mùsùlùkù tó ní ta mọ́ fún yín lẹ́nu tẹ máa gbádùn ni iye pò nílé ọ̀tún kò nílé ọ̀tún kò pò nílé òsì ìyẹn ló já sí pé képu ilé gbọ́ kó lọ wí fún tokó pé a ti ní ọmọọba kan nínú ilé bẹ́ẹ̀ni nílẹ̀ agodo wa bẹ́ẹ̀ gan bá rí princess ni bẹ́ẹ̀ ẹni tí ọlọ́run kẹ́ ni tẹ́yìn náà bá wò ah ta ni jùmọ̀kẹ́ ń sọ ta lọmọọba ọlájùmọ̀kẹ́ ń sọ bẹ́ẹ̀ tẹ́bá ti ṣetán lé agbára ó yá ẹ̀jẹ̀ á lọ síbi tí àlejò wa wà kí a gbé àlejò wa fún yín ẹ kò jùmọ̀ ó yá káwọn tiẹ̀ nílé àlejò wa náà ẹni oníkànnù náà láti ń gbọ́kàn kí lórúkọ àlejò wa gan ta ni níkàlẹ̀ ọjọ́ tòní. mo kí gbogbo ẹ̀yin ara lé o mo kí ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin àbúrò wọ́n ní àlejò tó bá wọlé tí ojú bá bígbà tí ó wọlé tó fẹ́ bígbà tó lè wọlé wá ká nínú ẹ̀mí mo bí mo ṣe máa pa ṣùgbọ́n mo kágò mo kó nílé mo kí àlejò gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá mo kí yan akọ̀jùmọ̀ àbíyá káfídípẹ̀ lórúkọ tèmi àbíyá káfídípẹ̀ tí gbogbo wa mọ̀ sí arápàdé gangan ẹ̀yin tí ẹ bá mọ fíìmù ṣàwòrán ìdẹ látọwọ bàbá wa túnde kìlání arápàdé gangan ọmọ tó jó kísà nínú igbó yẹn òun náà rí kàbíyá káfídípẹ̀ òun ni a ní lájòjò lónìí kí ló tún wá mọ́ fún ọ lọ́jọ́ tòní ó ti ṣe àmọ́ ọbẹ̀ yìí o ó ti kuná mọ oríṣiríṣi wà nù ẹ ó ti wá jiná báyìí ó wá pe gbogbo pé kí a wá jẹ oúnjẹ aládùn yìí kábíyá káfídípẹ̀ kó tó di pé a lọ sórí ọbẹ̀ tó sì kalẹ̀ torí èmi rí pọ́bẹ̀ yìí dùn òun náà mo gbé dání yìí ẹ wo apáto ìyọ́ dùn à á bèrè ṣókí nípa kábíyá afẹ́mọ kábíyá gan kí ló ti ẹ̀sùn tó fi ń ṣe iṣẹ́ tó ń ṣe yìí báwo ló ṣe bẹ̀rẹ̀ ọmọ ìlú bo ni ká kọ́kọ́ bẹ̀rẹ̀ kábíyá kú iṣẹ́ torí mo rí pé o ti ṣeṣẹ́ lọ́pọ̀lọpọ̀ nínú movie industry wa ọlọ́run a máa ràn ẹ́ ṣe wọn ní ṣìṣe o agbára elédùà ǹjẹ́ ìgbà ló ti bẹ̀rẹ̀ sí ní act gan. ó ti ń lọ bí ọdún mẹ́rìnlá báyìí. 14 good years ọdún mẹ́rìnlá ilẹ̀ ta sí o òjò ti ń pọ̀jọ́ ìdúnbọ̀jọ́ pẹ́ bẹ́ẹ̀ ni wá. olúwa ọdún mẹ́rìnlá
film akoko ti kokoko se na ni saworo ede abi o ti sa won film ko as e pe ma kokoko wo inu ise igangan that was a odun me la seyin ni sugbon saworo ede nipa ti ma se je odun ketala ni a se saworo ede odun ketala to ti wo movie industry le se saworo ede o ko ti sa won ise kankan iro bi mo igba ti mo bere ni mo so yen igba ti e saworo ede gangan okay lo je ka ko kabira ka ma ra pare gangan afoko ti mo ko ko wow major film ti mo ko ko se serise ki olohun ki o ma ran gbogbo awon amuludun to ramuludun ni won be ni awon tin de ipo sonu kini to tun se kini to tun gba won cinema ta fi ko po lorisirisi nje lapapo omo ilu gbogan ni kabira ko to di pe abere tori we are going on a journey now omo ilu gbogan ni kabira ise won lotu mo je omo ilu Abeokuta ni Ogun State ni Ogun State agbole lugbekan ikereku serise mo di dodo kemi gbowo o kin gbowo ogbe lo ni o gba ko mi lo ale gbe ko ni lu Abeokuta bene ma se film yi pe ka ma acting se n to mu ni ni abi won ko ti de pe yan si ni pe ah o da pe wa da ninu ipo bayi abi wa le se nkan bayi se n to wa lati nu ni ti awon baba ati ati won fowo si pe lati ma se ara o tẹyin ta ba fi dida ti awon obi mi papa julọ baba mi eyo ko ti ejọra won ko jọra won fe ka se agbẹjọro ni baba mi fe kin se so sugbon oni bo ti won oluwa on lo sola bene ma ni gbogbo gba tawon oniwe iroyin ati journalist yes, lapapo journalist yeah to ba ti fe to ba ti nbi mi bi mo se ma n so na ni e ma ni bi ise ida bi ipe pe mi se re bi gba te n pe gba teyan ba teyan na ba mo bi gbogbo nkan se n lo to kan sa n lo bi gba to lo sa n daru eyan be ni ma tori emi papa mi ero pe bí mo ṣe fẹ́ wà lẹ́nu rẹ̀ ṣùgbọ́n ó ní ènìyàn ronú ọlọ́run wọkàn bẹ́ẹ̀ni kọlọ́run kó ṣe kí n kó darí wa síbi tó dáa àmì síbi tí ayọ̀ wa bá wà right kí ni kabira study gangan mass communication ni ma mass communication ó jọra wọn náà bẹ́ẹ̀ni tí ìṣìnà náà orí ọ̀nà náà la ṣe wa mass communication yìí pé àwọn tá à ń ṣe tẹ́ tá à ń ṣe bóyá ká kàròyìn ni o ká ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ni o iṣẹ́ tí kabira tí ó ṣe nìyẹn fẹ́yìn ìyá wa ti bàbá tẹ́wà kí ni ti ń jẹ́ mass communication torí ọlọ́run tí kabira ṣe ní iléèwé ni máa wá padà sí ìbéèrè tí mo béèrè kejì pé kí ló mú kabira bẹ̀rẹ̀ sí ní act why kí ni nǹkan tó fà á tó fi di pé kabira di kabira lè ní ara pari gbọ̀ngàn. Mo nífẹ̀ẹ́ àṣà gbogbo tó bá ti jọ mọ́ àṣà mo nífẹ̀ẹ́ láti kékeré mi ni bí mo ṣe sọ lẹ́ẹ̀kan bí ìpè ni iṣẹ́ ìṣe jẹ́ fẹ́mi nítorí nígbà tó gbogbo ẹ̀gbọ́n máa bẹ̀rẹ̀ kì í ṣe pé mo déédéé lọ láti lọ ṣe láti lọ bá wọn ṣiṣẹ́ bó tilẹ̀ jẹ́ pé nígbà tá a wà ní ilé ẹ̀kọ́ girama mo jẹ́ olórí àwọn ẹgbẹ́ òṣèré cultural troupe choral and cultural troupe ní set titi wa èmi ni mo gbé láti bóyá bí jẹ́ set ìwọ ìgbà tá a fi ṣetán èmi ni mo jẹ́ leader níbẹ̀ ṣùgbọ́n ìyẹn bí eré ọmọdé lakọ̀ ṣàfihàn bẹ́ẹ̀ ni mà ṣùgbọ́n ní ọdún yẹn lẹ́hùn àwọn mainframe production crew wọ́n wá sí Abeokuta wọ́n wá ẹ̀gbọ́n mi Aisha Kafidipe òun wà lára the state national troupe the state troupe rather council for art and culture so tọ́mà ti fẹ́ ṣe nǹkan ní state council wọ́n máa ń wá sí Abeokuta grammar school tó jẹ́ school tèmi tó bá need àwọn èèyàn sí àwa lára torí a máa ń ṣe dáadáa gan wọ́n máa wá mú wa
a ma lo represent school wa nibe. So gbogbo en lo be ni odun yen awon mi fe mu wa awon wa ko lara wa koda ko se pe boya emi wa lara awon ton ti e mu tori mo ranti pe awon merin kan ni won ko ti won ni won ma se ore awero ninu White Handkerchief bayen short film ni ti Mainframe Production se fun Mnet egbon mi wa lara won emi kan ma tele egbon mi tori mo ni fe ta kan si won lo kale won ti won se ko tele egbon mi so gba to je iya odijo to fe ya party en gangan ikan lara won o wa ni de ti mo se npe ni ipe ni o pe bi egbon mi se ni a se bo le se tori ti fe di o ti fe da eni to n dari won lamo pe ah kini ka se bayin bawo la ti se ma ni ta lo ma wa fikun to ni ko mo bo se ma lo so fun olori emi emi de ma ti mo bo se ma n se mu ko de bo sibe bi ere na ni mu ko de tun se ni gba to de bere be ngba to wa di gba to fe asawo re de mo kon gba letter ni pe ki won fun auditioning oluwa se won fe asawo re de mo de lo bi ere na ni gbogbo e de se ri titi de ni gbogbo e ba di ohun le ni be ni ma oluwa se o e ki ori ko si ni de bi re ami olohun se o ori irin ajo na na ni a se wa yi be ni nje lati gba ti a ti se wo saworo de film wo gan ni kamera ti se fun ara re abi melo lo ti se fun ara re won ni to je ise kan enikan ki jawade beeni apoyan na ni je wa lara awon oludari ileise Kafi Communications Concept Limited emi ategbon mi Aisha Kafi Dipe Olade John Dare lara awon center de ti se ni oga oga Iwalewa eleyi ni iketa obe ti mo gbe dani gbogbo ti n wo pe a obe yi e sa jawo oju e ma roju e laipe e fun abi iseju bi meji e ti se oga e ti se Iwalewa Iwalewa Olorun a ma run yin se right Oluwa seun ka wa lo sori ohun ti a gbe dani malaika a se mo pe dada malaika malaika ki lo de ta se pe eleyi ni malaika nídìí iṣẹ́ wa yìí náà ó ní nǹkan kan ta máa ń pè ní suspense bẹ́ẹ̀rẹ̀ ṣe wa yìí a lè pè ní olùṣọ́mi olùṣọ́mi a lè pè ní alámi a lè pè ní ìmọ̀ra ẹni ìmọ̀ra ẹni ṣùgbọ́n báwo la ṣe lè pé tó máa fi fẹ́ káwọn èèyàn wò kán lè fẹ́ mọ nǹkan tó wà nínú ẹ̀ nínú ẹ̀ ẹ̀kan tó máa àtúntò àwọn èèyàn malaika malaika ṣe bi angeli ni oluṣọ ni ọlọrun jẹ malaika bẹẹ ni so n ti malaika wa so káwọn ọkọ tẹ wa o kí ni nǹkan tá a pe malaika torí gbogbo ẹni tó bá ti rí látọ ti rí láti pé ìṣọra angeli angeli tó kúlẹ̀ sókè bẹẹ tó wà nínú aṣọ funfun bẹẹ ni ẹ wo suspense ni lóòótọ tẹyin bá fẹ mọ ohun tó ń jẹ malaika tó wà nínú malaika kí ló dé tá a ṣe pé ní malaika gan a máa ṣe fíìmù yìí a máa kọ́kọ́ ṣe ní Manchester lalani ni ọ̀la òde yìí fún gbogbo ẹni tẹ bá wà ní Manchester àti gbogbo agbègbè ẹ tẹ bá ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí Kabira Kafi Dipe ó ń bọ̀ lẹ́nu ọ̀nà yìí o ní the Central Building Oldham Street Manchester M1 1JQ láti aago mẹ́jọ kò sí African time o gbogbo wa ti tẹ bá fẹ́ rí Kabira kó tó di pé fíìmù yẹn ẹ wo ẹ ti débẹ̀ kágo mẹjọ kan kó tó luka ti jókòó káwa káyé káti ẹ bá sọ pé ọkùn ní tètè bẹ̀rẹ̀ ayé àtijọ́ nìyẹn nísìnyí kíákíá báyìí ẹ bá ń gbọ́ gbégbégbé ẹ tètè bá wọn gbé 8 o'clock aago mẹjọ báyìí ìrọ̀lẹ́ ló máa bẹ̀rẹ̀ àríyá dẹ̀ tó ṣàn títí di aago mẹ́ta ní ọjà 8 to 8 p.m. to 3 a.m. láàárín ìlú ma tó dà pé fún fi malaika la máa wò lẹ́yìn yẹn ṣáájú ní after party ni tó fi bẹ́ẹ̀ ni after party pé torí táwa máa fi wò tán àwọn míì lè máa fẹ́ lọlé kò dẹ̀ ní káde torí premier ni gbígba tá à ń kọ́ ọmọ jáde ni àríkọ́ mọ́ ni oyún ta ni ọdún mélòó la tẹ̀fi lóyún ìgbọ́n nípa tó bí tó torí bó ṣe wà yìí ó ti lọ bí ọdún mẹ́ta o ó ń lọ bí ọdún mẹ́ta báyìí bí ọdún mẹ́ta la ti fi pè lo malaika yìí bẹ́ẹ̀ ni ma torí nǹkan tẹ̀mí gan rí Kabira sọlẹ̀ kó lóun fẹ́ràn àṣà tí n tó wà lọ́wọ́ mi yìí ó kún fún àṣà ó kún fún ìmọ̀ àti